gbogbo wa. Jésù ti rà dáríjì fún wa, ó san gbèsè náà lórí igi. Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá. Ó mú wa tìnúkú bọ́ sí ẹ, ó sì sọ wá dọ́mọ Ọlọ́run. Kàn sí fún ẹlẹ́ṣẹ̀ wẹ́ni lẹ́jẹ̀ náà kò sí mọ́. Ẹlẹ́ṣẹ̀ gbá iná gbọ́, jọ̀gbá ìyàtọ̀ náà gbọ́. Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá. Ẹ̀ṣẹ̀ kì ó lè jọba wá mọ́, bó ti wù kó dùn wá wò tó. Nítorí Kristi fi rà padà, pàgbára ẹ̀ṣẹ̀ run fún wa. Ẹlẹ́ṣẹ̀ gbá ìlọ gbọ́, jọ̀gbá ìyàtọ̀ náà gbọ́. Lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá. Gbọ́nù tọ́lọ́run fi lọ́ sáwà sọ́dọ̀ Jésù lónìí, torí ògbẹ́ni tó bá tọ́ wa kí ó sì dá padà láéláé. Ẹlẹ́ṣẹ̀ gbá iná gbọ́, jọ̀gbá ìyàtọ̀ náà gbọ́. Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá. Mo dúpẹ́ fún àǹfààní láti mo rí gbà ní àárọ̀ yìí. I thank for the great opportunity I received láti wà níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run. to be in the presence of the children of Gbogbo ọkàn God. tó wò mí káàkiri gbogbo àgbáyé. Every soul that I'm feeling all Àánú over lèmi àti the world. nígbà láti rí àjíǹde ti ọdún It yìí. is mercy which we have received to witness Ògo ni this fún year. orúkọ bàbá náà. Resurrection. Glory be to their holy name. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Let us bow down for prayer. Lórúkọ Jésù. In Jesus' name. Bàbá àti Ọlọ́run àgbẹ̀ orúkọ rẹ̀ ga. Our Father and God, we exalt your Láti wà name. láyé, To be alive. láti ṣèlérí àjíǹde ti ọdún To yìí. witness this year's resurrection. Ògo ni fún orúkọ rẹ̀. Glory be to your name. Bàbá à ń lọ nínú ọ̀rọ̀ rẹ̀ Father, we báyìí. are going to your word. Olúwa máa bá wa lọ. Father, go with us. Gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ mi lénìí. Every soul that are listening to Olúwa us, sọ wọn di alábùkún fún. let them be blessed. Wọ́n jẹ́ àwọ̀ àbákan náà. Don't let us remain the Ẹ same. máa gba iṣẹ́ náà ṣe. Holy Spirit, take Gbogbo over. àkàsì di alábùkún fún. Let us be blessed. A ó sì máa yìn ọ́. We shall be praised. Ògo ni fún orúkọ rẹ̀. In Jesus' name we are Lórúkọ prayed. Jésù Kristi kò la gbàdúrà. Amen. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí mo rí gbà I thank God once again for the privilege I láti wà received níwájú ẹ̀yin ọmọ to Ọlọ́run. be in the presence of the children of God. Onígbàgbọ́ pé gbogbo yín lénìí I have the belief that every one of us ẹ ó sì di alábùkún fún. we shall be blessed this morning. Mo kí Ọlọ́run fún iṣẹ́ tó ń ṣe I thank God for the work He is nínú doing ìjọ Christ Dominion Power Bible Church. in the mentioned ministry. Ọlọ́run tó ń ti ìpè bàbá mi lẹ́yìn. The one that is backing this ministry. Bàbá Matthew Olúwalúgbò. Our Father and the Lord, Pastor Emi Oluwalukobo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We thank God àti bàbá mi
my Father, fún ọ̀dọ̀ bẹ́tọ̀ bí fún mi for the grace which you have láti bẹ́ẹ̀ given yan ọmọ unto Ọlọ́run me, sọ̀rọ̀ to talk with the children of orúkọ God. Jésù ẹ̀sìn níwà bákan In náà. the name of Jesus, shall not remain the Àkórí same. ọ̀rọ̀ mi sókí lénìí The topic of my words this morning is, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé as you know that àkókò àjíǹde la wà this is the time of the resurrection. agbára àjíǹde sì wà síbẹ̀. Resurrection power still remains. Mo lo wàásù mi kókó wàásù mi The topic of my message is, lábẹ́ kókó ọ̀rọ̀ náà under the wording is, èrèdí ìjìyà the reason for the suffering ikú of the death àti àjíǹde Jésù Kristi. and the resurrection of Jesus nígbà Christ. tá a wà yìí This time, àyájọ́ tá à ń ṣe our festival we are taking Only place Jia. right now, the suffering ikú Jésù Kristi of the death of Jesus àti Christ àjíǹde rẹ̀. and his resurrection. ọkọ̀ tó wọ̀ mí You souls that are feeling me, ojú gbogbo ọdọọdún every year ó ní ọ̀pọ̀lọpọ̀ àjọ̀dún là máa ń ṣe. we are celebrating. A ó máa pa ẹran, We'll be getting a ó máa round. sè ìrẹsì, We'll be celebrating. a ó máa gúnyán. We'll be celebrating. Bọ́pọ̀lọpọ̀ tó ń ṣe nǹkan wọ̀nyí But all those that are doing these things, ọdún náà ń ṣe. they are just celebrating. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ èrèdí ọdún náà. Some people didn't know the reason for the Kí nìdí celebration. tá a ṣe ń ṣe ọdún yìí? The reason why we are doing this year's Ìjìyà celebration, Jésù Kristi, the suffering of Jesus Christ, ikú rẹ̀ his death àti àjíǹde rẹ̀. and his resurrection. Kí ni ìdí tí Jésù fi wá sáyé Why gan? did he came to this world? Bàbá màmá ìjọ tiẹ̀ mọ́. Father and mother, do you know him? So mọ́. Do you know him? Àwọn ọ̀rẹ́ lèmi àtẹ́gbẹ́ yóò lé nẹ́. That is what we want to examine this Wọ́n lè morning, mọ èrèdí ìwásáyé Jésù Kristi so Olúwa. that we can know the reason for his coming to Ìdí the tó ṣe world, jìyà, his suffering, ìdí tó ṣe kú, and the reason for his àní death. kí ló fà á tó fi jíǹde. What is the reason why he resurrected? Àǹfààní wo ló ṣe fún ọ? What is the benefit Àǹfààní wo for ló us? ṣe fún èmi What náà? is the benefit for you and Ẹ jẹ́ I? ká lọ sínú ìwé ọ̀rọ̀ Let Ọlọ́run. us check the word. Nínú ìwé Àìsáyà yẹn, In the book of Isaiah, chapter 53, chapter 53, kábẹ̀ láti ẹsẹ̀ kẹta yẹn. verse 3, Mo kà báyìí wípé I read, akẹ́gàn rẹ̀ a sì kọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn. Ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀ àwa kò sì kà á sí. Lóòótọ́ ó ti rú ìbìnújẹ́ wa. Ó sì gbé ìkáàánú wa lọ. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá ní ọgbẹ́ nítorí ìrékọjá wa. Apá ní ara nítorí àìṣedéédé wa. Ìnà àláfíà wa ó wà lára rẹ̀ àti nípa ẹni àlàfíà ara dá. Gbogbo wa ti ṣìnà kiri bí àgùntàn. Ogúngun wa ń tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa yìí ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ ní ìyà, a sì pọ́n ní ojú. Ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. A mú wa bí ọ̀dọ́ àgùntàn fún pípa. Àti bí àgùntàn tí ó yari níwájú olùrẹ́rùn rẹ̀. Bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú jáde láti ibi ìhámọ́ ohun ìdájọ́. Ta ni ó sì sọ ìran rẹ̀? Nítorí a ti ké e kúrò ní ilẹ̀ alààyè. Nítorí ìrékọjá àwọn ènìyàn mi ni a sì lù ú. Amen. Amen. Èrèdí ìjìyà Jésù Kristi. The reason for the suffering of Jesus Èrèdí Christ, ikú rẹ̀ the benefit of his death àti àjíǹde rẹ̀. and his resurrection. Gẹ́gẹ́ bí Àìsáyà ti sàsọtẹ́lẹ̀, According to the book of Isaiah, ìgbà ọdún ti kọjá lọ́pọ̀lọpọ̀. so many years ago, Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti kọjá. so many years ago, Bẹ́ẹ̀ ni yes, tó ti sọ àsọtẹ́lẹ̀ yìí. he has prophesied this Kó tó ní many pé years Jésù tiẹ̀ ago. wá sí ayé. Before Jesus even came to this world, Tó tó ń wá ṣẹ lọ́jọ́ wájú lélẹ́yìí. all this what will happen in the Nítorí future, ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹ̀ ní ayé nígbà ni. or what has happened. Ó sọ èrèdí ìjìyà Jésù Kristi He told us the reason for Èrèdí the suffering. He told us àti àjíǹde Jésù Kristi. the death and Ó the jẹ́ ká mọ̀ resurrection kó of lè bá Jesus. tiẹ̀ bí Jésù gan. He helped us to know that we must be Ọlọ́run rẹ̀ nínú we ọ̀rọ̀ yìí arígbó Ọlọ́run rẹ̀ Jésù Kristi wá sínú ayé. can say in this word that God has sent Jesus Christ to Ọmọ this rẹ̀ world. kan ṣoṣo His only begotten Son, láti jẹ́ ètùtù fún aráyé. to be a propitiation for the sin of the Ètùtù kí world. ló jẹ́ fún aráyé? What was the propitiation Mo for? kà láti ẹsẹ̀ kẹrin rẹ̀. I read in verse 4. Ó ní tòótọ́ ti rùbí ló jẹ́ wa. It says, surely he has carried Ó our sì gbé suffering ìkáàánú wa lọ. and he has carried them A kà á away. sí bí ẹni tá a nà. He was counted to Tá a lù the láti ọwọ́ Ọlọ́run. one that was Tá a sì taken from pọ́n God, lójú. the one that was afflicted. Ṣùgbọ́n a sá lọ́gbẹ́ torí kọjá wa. But he was persecuted for our Apani ara nítorí àìṣedéédé wa. He was beaten for our Ìnà àláfíà wa ó ń bẹ lára rẹ̀. Nípa iná rẹ̀ láti fi mú wa lára dá. we were made weak. Ara Jésù wá sínú ayé nítorí ẹ̀ṣẹ̀ aráyé. Jesus Christ was sent to the world because of our sin, Nítorí àìṣedéédé ayé. because of our iniquities, Nítorí ìrékọjá ayé. because of our trespasses. Èrí tí Jésù wá sínú ayé leléyìí. This is the reason why he came to Báwo ni God. gbólóhùn ṣe yí ọ sí? Why God do you understand this Báwo ló word? ṣe yí ọ sí? Why God do you understand it to Ẹ me? jẹ́ ká lọ síbi ìwásáyé Jésù gan. Let us check the coming of Jesus Christ. Ẹ jẹ́ gbọ́ ìránṣẹ́ tí Ọlọ́run lò. Let us check whom
láti bá wa God sọ has ìdí tí used Jésù for sì wá us sínú ayé. to tell us the reason why Jesus came Ẹja to gbọ́ the world. ẹ̀rí láti ẹnu áńgẹ́lì Ọlọ́run. Let us check the testimony from the A angel bá of the wo Lord. ìwé Mátíù yẹn, When we check the book of Matthew, a bá wo orí kìíní rẹ̀. chapter 1, A bá kà á láti verse 18 yẹn. verse 18. Ó ní bí ìbí Jésù Kristi ti rí ní yìí. This is what the birth of Jesus Ní àkókò tá a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù. The time Mary was married unto Joseph, Kí wọ́n tó pàdé, before they meet, a rí olóyún she was nude láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá. through Holy Spirit. Jósẹ́fù ọkọ rẹ̀ Joseph, tí ń ṣe olóòótọ́ which was a truthful, ènìyàn, a just man, kò sì fẹ́ dójú tì ní gbangba. not willing to make her a public example, Ó he loved her. fẹ́ kọ̀ sílẹ̀ ní ìkọ̀kọ̀. He didn't want to Mo nígbà forsake tí ó her ro nǹkan family. wọ̀nyí, But when he thought of these things, wò ó, behold, áńgẹ́lì Olúwa yọ sí i ní the ojú angel àlá. of the Lord appeared unto him in a Ó dream, pé saying, Jósẹ́fù, Joseph, ìwọ ọmọ Dáfídì, thou son of David, má fòyà láti mú Màríà aya rẹ̀ sí ọ̀dọ̀ dare not to take unto thee Mary thy nítorí wife, èyí tí ó yún nínú rẹ̀ for that which is conceived in láti her ọwọ́ ẹ̀mí mímọ́ ni. is of the Holy Ghost. Yóò sì bí ọmọkùnrin kan. And you shall conceive a son. Jésù ni wọ́n pe orúkọ rẹ̀. His name shall be called Jesus. Nítorí òní ó gba àwọn ènìyàn rẹ̀ For là he shall save his people kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. from their sins. Jésù Kristi wá sínú ayé Jesus came to the world láti wá gba aráyé kúrò nínú ẹ̀ṣẹ̀. to help us to want to be free from Èrè ni sin. Jésù wá sínú ayé That is lélẹ́yìí. the reason why he came to the world. Ẹ̀rí wá láti ẹnu áńgẹ́lì dáná láti This wá testimony came from angels. láti jẹ́ ká mọ èrèdí tí Jésù wá sínú ayé. Tell us what Jesus Christ has come to this Ó world wá for. sáyé láti wá gba àwọn ènìyàn kúrò nínú ẹ̀ṣẹ̀ He wọn. came out to save us from our sins. Láti wá gbà ọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. To save you from your sins. Láti wá gba ìwé náà kúrò nínú ẹ̀ṣẹ̀ To mi. save me from my own sins. Àyájọ́ tá à ń ṣe ní ọdún yìí, This year's celebration. Jésù jìyà, Jesus ó was, sì kú, he died. ó sì jíǹde. And he Ọmọ resurrected. òkè kí ló fa eléyìí? You will be wondering what Ṣùgbọ́n nítorí this ẹ̀ṣẹ̀ was rẹ, so. It is for your sins. nítorí ẹ̀ṣẹ̀ tèmi náà. It is for my own sins. A jẹ́ ká tún wo ẹlẹ́rìí kan níbí Let yìí. us check another testimony. Tá a pè ní Pọ́ọ̀lù Àpọ́stólì. The one who was called Paul. Ó jẹ́ ọ̀kan lára àwọn tó gbógun ti ìrere. He was one of those that are persecuting this gospel. Àwọn tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àpọ́stólì. He was part of Àwọn tó those that were lòdì killing the àwọn tó apostles. lòdì sí ọ̀nà yìí. The one that stand as one À ń that sọ goes ọ̀nà against ìyè. this ministry, the way of life. Àwọn tó lòdì sí ọ̀nà ìgbàlà. Those that goes against the way Àwọn of tó ń gbógun life. tí gbogbo àwọn tó ń pe orúkọ The Olúwa. one that are waging war to all those that are calling the name Àwọn of tó the ń Lord. gbógun ti àwọn tí wọ́n ń wàásù lórúkọ Jésù The one sí that wa. are waging war against those that are calling the name of Pọ́ọ̀lù Jesus Christ. Àpọ́stólì wà lára wọn. Paul the apostle was one of A them. pè é ní Sọ́ọ̀lù ara Tásì. They called him Saul. Ó ní orúkọ rẹ̀ ní ìgbà náà. That was his name then. Òun ká pera rẹ̀ ní eléwu ènìyàn. He called him, he said, Ó kórìíra gbogbo àwọn onígbàgbọ́. He hated all believers. Ó kórìíra gbogbo ọmọ ẹlẹ́yìn Jésù He Kristi. hated all followers of Christ. Mọ̀lẹ́yìn tó náà bá Jésù pàdé. But when he met Christ, Ojú rẹ̀ là. his eyes was Ó open. béèrè ní Jésù wá sínú ayé. He knew the reason for the Ó coming of mọ Jesus àǹfààní Christ. ìjìyà ikú àtàjì He Jésù knows Olúwa. the benefit of the Òun náà ń death. sọ ẹ̀rí náà. He was saying that he was Nínú giving ìwé us First testimony. Timothy yẹn. In the book of First Timothy, Orí kìíní yẹn, chapter 1, ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Ó kà báyìí pé he says, òtítọ́ ni ọ̀rọ̀ náà. the word is true, Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. and it is for Pé Jésù Kristi wá sínú ayé that Jesus Christ has come láti to wá world gba ẹlẹ́ṣẹ̀ là. to save the sinners, Nínú ẹni tí èmi jẹ́ pàtàkì. in which you and I was Pọ́ọ̀lù Àpọ́stólì. Paul the apostle. Òun náà jẹ́wọ́ pé He confessed òun that, náà jẹ́ pàtàkì that he was very nínú important àwọn tí Jésù wá gbàlà. among those Jesus has come Ara to nínú this world to Olúwa. save. Brethren in the Sọ Lord, pé òun náà jẹ́ pàtàkì. do you know you are important? Èmi tí mo ń bọ sọ̀rọ̀ náà, You mean that I'm talking mo to jẹ́ you? pàtàkì I'm important. nínú àti Kristi wá gbàlà. In which Jesus Christ has come Kí to ni save èrèdí us. eléyìí? What is the benefit of this? Ìwé Rómà yẹn, The book of Romans, orí kẹta, chapter 3, ẹsẹ̀ 23 yẹn. verse 23. Ó ní gbogbo èèyàn ló sá ti ṣẹ̀. He said, for all have sinned Wọ́n sì ti kùnà ògo and Ọlọ́run. have got short the glory of the Lord. Gbogbo èèyàn sá ti ṣẹ̀. Everyone has sinned. Ọkùnrin ti ṣẹ̀. Male have sinned. Obìnrin ti ṣẹ̀. Female have sinned. Ọmọdé ti ṣẹ̀. Children have sinned. Àgbà ti ṣẹ̀. Adults have sinned. Ẹni tá a bí lónìí, The one that was ó born ti today ṣẹ̀. has sinned. Gbogbo ẹnikẹ́ni tó ti ṣẹ̀, Everyone has ó ti sinned. kùnà ògo We Ọlọ́run. have got short the glory of Ara God. nínú Olúwa. Brethren in the Lord, Ẹni tó wà nínú ayé yìí, the one that is in this tó world, ti dẹ́ṣẹ̀, that has tó committed kùnà sin, ògo Olúwa. that has caused the Kò glory mọ of ọ̀nà the Lord. àbáyọ He didn't know the real láti way bọ́ out. nínú ìdí ẹ̀ṣẹ̀ yìí. To be free from this. Ògo ti bọ́ sọnù. The glory has been lost. Gbogbo bá bọ́ sọnù nínú ayé nìyẹn. When glory has lost, Ayé yẹn ti bàjẹ́. the life has Èrè become ní lost. ìwásáyé irú ọkàn That bẹ́ẹ̀. is the benefit of Ó ti já the sásán. benefit of coming to this Ara world nínú has Olúwa. for his faith. Ẹ̀ṣẹ̀ ń bẹ nínú ayé rẹ bí.
maybe sins in your life. Ó ti kùnà ògo Ọlọ́run. You have got short the glory of the Ó lè Lord. ní owó lọ́wọ́. You may be rich. Ó lè ní ọ̀pọ̀lọpọ̀ ilé. You may have Ó lè ní a lot of ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. houses, a lot of properties. Tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, If you are a sinner, ògo Kristi ti bọ́nú ayé the rẹ̀. glory of the Lord is lost in your Mọ́tò life. tó ń gbé káàkiri. The care which you have Ilé tó ọkọ yẹn. all those houses, Ó mèremère tó níyẹn. all those properties. Ìyẹn ń ṣe ògo. That's why it's not glory. Lọ́dọ̀ ẹni ara, In the mother man, ẹni ayé, in the world, people in ògo ló this jẹ́ world, sí ọ. that one is your own Ṣùgbọ́n glory. ẹni tó ṣẹ̀dá rẹ̀, But that one that has tó created mèrè you, ní tó ṣe wá sáyé, that knows the reason for your coming to ó this mọ world, ògo òtítọ́. that knows your own glory. Ológo ti bọ́ sọnù. He said you have lost your glory. Tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀. If you are a sinner, Èrè ní Jésù wá sínú ayé. that's the reason why Jesus Christ has came. Bóyá ọtí ẹ̀dùn ló ń wò mí. Maybe I even feel Mo him. fẹ́ kọ́ gbé àga jókòó. I want you to sit down right Kó now. farabalẹ̀ láti gbọ́ tí mò ń Be sọ fún ọ. patient to listen to what I'm Ògo ò saying. gbọ́dọ̀ bọ́ sọnù ayé ènìyàn. Glory must not be lost in your life. Gbogbo Olúwa bá bọ́ sọnù. If the glory of the Lord is lost in your life, Ó sàn kí ló ẹni ẹ̀ máa wà sáyé. it is what is space you that Ọlọ́run wa kì í wéèsì rìsọ́sìsì rẹ̀. and God knows where his own Rìsọ́sìsì Ọlọ́run ò gbọ́dọ̀ wà wéṣẹ̀ nínú ayé The rẹ̀. glory of the Lord must not be wasted in Ògo your Ọlọ́run life. ò gbọ́dọ̀ bọ́ sọnù. The glory must not be lost Gbogbo in kí your sì máa life. bọ́ sọnù. Ọkàn wá sáyé asán ni. Just come to this world. Àwọn tí ó jẹ ìyà Those that we nítorí suffer ògo yìí bọ́ sọnù. because of the lost glory, Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. there are many. Tó kò máa bẹnu ayé rẹ̀. If there is glory in your life, Ọ̀pọ̀pọ̀ ní òkú fún àlàáfíà. many will be Ní peaceful, òkú fún ayọ̀. many will be Ìwọ ti joyous, kára rẹ̀. but you too, Ayé òkú fún àlàáfíà. your life will be full of Ní òkú peace, fún ayọ̀. will be full of Èrí glory. Jésù wá sínú That's ayé. the reason why Jesus Christ has Láti má come. jẹ́ kí ògo bọ́ sọnù. So that your glory will not be Gbogbo má lost. sì ti bọ́ sọnù ayé rẹ̀. Glory is lost in your Wọ́n lè life. dá ògo ìpadà. He can send it back. Ìdí èyí Jésù wá This sínú is ayé. why he has come to this world. Hallelujah. Hallelujah. Kí ló mú kí ẹ̀ṣẹ̀ wọnú ayé mi? What makes things to enter into one's Wọ́n náà life? lè máa wò mí. You can be Èmi looking at ẹsẹ̀ me ẹlẹ́sẹ̀ ń right tèmi. now. I'm not a sinner. Èwo ni ajínrere tó ń sọ? What is this Ó man sì lè sọ saying? pé gbogbo èèyàn ti dẹ́ṣẹ̀. How can it be saying that we all are Adáni very ní sinner? Olúwa. Brethren in the Lord, Bíbélì ló sọ bẹ́ẹ̀. the Bible says so. Èmi kọ́ ni mo wí I bẹ́ẹ̀. am not the one that said Nínú it. ìwé Róòmù yẹn, In the book of Romans, orí karùn-ún, chapter 5, ẹsẹ̀ kejìlá, verse 12, ó kà báyìí pé it says, níwọ̀n ìgbà tí ẹ̀ṣẹ̀ ti pàṣẹ ẹnìkan wọ ayé one sin has gone through a man, àti ikú nípasẹ̀ ẹ̀ṣẹ̀, and death by sin. ikú sì kọjá sórí gbogbo èèyàn. So death passed upon all men. Látọ̀dọ̀ ẹni tá a ti dẹ́ṣẹ̀. For that all have sinned. Ọ̀hún wò mí, You are filming. ikú ti kọjá sórí rẹ̀ Death has passed upon you nípasẹ̀ ẹ̀ṣẹ̀. through sin. Ikú kọjá sórí gbogbo èèyàn Death has passed upon all men nípasẹ̀ ẹ̀ṣẹ̀. through sin. Bó ṣe ń wò mí yìí, As you are looking at me, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. you are a sinner. Bóyá ọtí ẹ̀ tí ì ní gbàlà. Maybe I yet to be saved. Àfi tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ ló. Unless you confess your Àfi tí sin. Jésù bá ti gbọ́ ọ́ là ló. Unless Jesus Christ has Bí saved you. Jésù bá ti gbọ́ ọ́ là. If Jesus Christ has not saved Bọ́ọ̀ bá you, ti fàyè ẹ̀ fún Jésù. once you are not giving your life to Christ, Ẹ̀ṣẹ̀ wà nínú ayé rẹ. sin is still in your life. Ẹlẹ́ṣẹ̀ ni ọ́. You are still a sinner. Wọ́n lè máa wo pé You can be saying that olódodo ni mí. I'm Mi truthful. ò bá ti èèyàn jẹ́. I've not robbed Mi another kórìíra person's ènìyàn. life. I didn't take Nínú that. ìjẹ́ ká mọ̀ pé The Bible let us to know gbogbo that òdodo wa every of our ó truth, dàbí àkísẹ́ it is ẹlẹ́gbẹ̀ẹ́. like a filthy rag. Bó òdodo wa ṣe dàbí àkísẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́. How can our own truth be like a Torí filthy pé rag? ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Because you are a sinner. Gbogbo ẹ̀ tó wà nínú ayé pátá. Everyone in this world, Gbogbo ẹ̀ tá a bí nínú obìnrin. everyone that was born Gbogbo ẹ̀ tá a bí nípasẹ̀ Ádámù. one that was born Ẹlẹ́ṣẹ̀ ni. we are all sinners. Ìdí èyí lọ ṣe ń dẹ́ṣẹ̀. That is why you are a sinner. Nítorí ẹ̀ṣẹ̀ tó dá. Because of the sin you have committed. Kọ́ lọ sí jẹ́ ẹlẹ́ṣẹ̀. That is no, that's not the Ìgbà tó ní reason you kọ́ are a ti sinner. jogún ẹ̀ṣẹ̀. But because you have inherited Látọ̀dọ̀ sin bàbá ńlá ayé gbogbo. from our forefathers, Ilé ti ṣe Ádámù. which is Adam, Ìrèdí lọ ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀. that is the reason why you are a sinner. Ó ti jogún ẹ̀ṣẹ̀. You have inherited sin Látọ̀dọ̀ Ádámù. through Adam. Ẹ̀ṣẹ̀ wà lórí rẹ̀. Sin is upon you. Ẹ̀bí wà lórí rẹ̀. It is upon you. Torí èyí ni Jésù wá sínú That ayé. is the reason why Jesus Christ Láti has wá gbà ọ́ come là. to save you, Láti wá gbẹ̀mí náà là. to save me. Lórúkọ Jésù lè ní. In Jesus Christ, Lábẹ́ ọ̀rọ̀ náà. through this world, Lábẹ́ àjàgà ẹ̀ṣẹ̀. under the Lábẹ́ capital ìdí of ẹ̀ṣẹ̀. sin, under the capital Lórúkọ of Jésù sin. wá gbà In Jesus' ìtúsílẹ̀. name, you shall be Ìgbàgbọ́ saved. ti ń múni là. The saved, the belief that saves, Yóò sì wọnú ayé shall rẹ̀. enter your life. Lórúkọ Jésù yóò sì dára In fún ọ. Jesus' name, you are Ìwó aṣọ ìkéde tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀ ilẹ̀ sì mètìtì àwọn àpáta sì sàn agbára jíǹde àwọn isà òkú sí sílẹ̀ ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sí jíǹde agbára jíǹde wà síbẹ̀ èyí tí a fà jáde láti inú ìwé máàkù orí kẹ̀ndínlógún ẹsẹ̀ kẹfà láwọn máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nínú àdúrà oṣù kẹrin ọdún yìí èyí tí Christ Dominion Power Miracle Church tó wà lọ́nà Èkó Èǹdé níkọjú ojú irin ládùúgbò Sùúrùlérè nílùú Ìkìrun ṣètò rẹ̀ kí lóhun rere tó ti dòkú nínú ayé rẹ̀ agbára jíǹde lè sọ di ààyè bí o bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run Pastor Matthew Olúwalógbògo ẹni tí Ọlọ́run lò fún iṣẹ́ rẹ̀ ní ìgbà ìkẹyìn yìí ni yóò mọ tú ọ̀rọ̀ Ọlọ́run yẹ́bẹ́yẹ́bẹ́ tá ó gbóhùn sókè Olúwa Ọlọ́run alààyè gbogbo tó ti dòkú láyé mi sọ di ààyè o. Ìgbàgbọ́ wa ni pé Ọlọ́run yóò gbọ́ yóò sì so wọn ọ̀tun nítorí náà gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí o sì fọkàn sí bí ìpè yìí ṣe ń dún ẹ lè tẹ̀lé Christ Dominion Power Miracle Church lórí Facebook Twitter YouTube àti Instagram ẹ sì tún lè kàn sí wọn lórí www.christdominionchurch. hallelujah. Hallelujah. ẹ mo sọ ìwé Rómà yẹn As you are saying, the book of Romans, orí karùn-ún chapter 5, ẹsẹ̀ kejìlá yẹn verse 12. mo tó kà á I read. ó ní tó ẹgẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pa ọ̀dọ̀ ènìyàn kan wáyé
àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí ènìyàn ti dẹ́ṣẹ̀. Ikú kọjá sórí ènìyàn gbogbo Death has passed upon all men. láti ọ̀dọ̀ ẹni tá ti dẹ́ṣẹ̀. Through whom have sinned. Gbólóhùn yẹn mọ̀ wípé ikú kọjá sórí You ènìyàn gbogbo. wondering that word. Èmi Death wà has láyé. passed upon all men. And I'm Gbólóhùn ní sí alive. ikú kọjá sórí ènìyàn gbogbo. How can sin come upon Àwọn all èèyàn ló men? wà láyé yìí. We are what we are all living. Gbólóhùn ní sí ikú kọjá sórí ènìyàn gbogbo. How can death pass upon all men? Àbí ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ló fa àrùn tó ń pààyàn báyìí ni. All we are talking about the disease Ara that is nínú killing people Olúwa. right now. Brethren in the Lord. Mo tó tẹ̀síwájú, I continue. mo lọ sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún yẹn. I check chapter verse 15. Ó nítorí bí nípa ẹ̀ṣẹ̀ ẹnìkan ènìyàn púpọ̀ kú. Through one man, many has died. Nípa ẹ̀ṣẹ̀ ẹnìkan Through one man, ènìyàn púpọ̀ kú. many has died. Lórí verse 16 yẹn, Verse 16. ó nítorí ìdájọ́ ti pàṣẹ ẹnìkan wá fún ìdálẹ́bi. Judgment has come upon all men. Nípasẹ̀ ẹ̀ṣẹ̀ ẹnìkan, Through one man, ìdájọ́ wá nípasẹ̀ rẹ̀ judgment comes sí ìdálẹ́bi sí gbogbo ènìyàn. for all men. Mo tún lọ sí ẹ̀kẹtàdínlógún yẹn. I check chapter Ó ní ìjẹ́bi nípa ẹ̀ṣẹ̀ ọkùnrin kan, ikú jọba nípasẹ̀ ẹnìkan náà. Through one man, sin, death. Ó tẹnumọ́ reign. ikú, I'm saying about death. Ikú. Death. ikú. Death. Kí ni ikú yìí gan? What do you mean by this death? Ikú yìí ló ń fa ẹ̀ṣẹ̀. This death brings sin. Ìgbé ayé ikú The life of death ló mú kí ẹ̀ṣẹ̀ kó wà. makes sin to Ó lọ sínú ẹsẹ̀ kọkànlélógún yẹn. I check verse. Ó ní pé gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti jọba nípa ikú, As sin has reigned through death. ẹ̀ṣẹ̀ ò dédé jọba. Sin doesn't just reign. Ikú yìí ló mú kí ẹ̀ṣẹ̀ kó jọba. But death made sin to reign. Ẹ jẹ́ ká lọ sí orísun ẹ̀ṣẹ̀ gangan. Let's go to the source of sin. Níbo ni ẹ̀ṣẹ̀ ti wọnú ayé? Let's do sin. Nípasẹ̀ ta ni ẹ̀ṣẹ̀ wọnú ayé? Through whom has these sins come to this world? Bó o ní ikú ṣe wọnú ayé? How do death come unto Tí gbogbo wa fi jẹ́ ẹlẹ́ṣẹ̀. That we all become a Èyí sinner? tó wá mú Jésù wá sínú ayé What now bring láti Jesus wá gbà wá là. to come and save us? Mo lọ sínú ìwé Genesis yẹn. I check the book of Genesis. Ìwé Mósè kínní nìyẹn. That was the first book of Orí kínní yẹn. chapter 1, Verse 26 verse 26 àti 27. and 27. Ó lọ́lọ́ sì wípé jẹ́ ká dé ènìyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa kí wọ́n kì í ṣe ìjọba lórí ẹjọ́ kan àti lórí ẹjọ́ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dé ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni a dá àti akọ àti abo. Hallelujah. Hallelujah. Ọlọ́run dé ènìyàn God has created man ní àwòrán ara rẹ̀. in his own image. Ọlọ́run wa jẹ́ ẹ̀mí, God is a ó sì man. dá ènìyàn náà ní ẹ̀mí He's a spirit and he made man ní in his àwòrán own rẹ̀ image, in his own image. láti máa gbégbé ayé wa bí Ọlọ́run, To want to live a life like kó lè that máa ní of God. ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, So that there can be a relationship between them. kí ìbáṣepọ̀ lè wà láàrin ènìyàn àti So that Ọlọ́run. there can be a relationship between Ó man dá and ní God. àwòrán rẹ̀ He created us in his gẹ́gẹ́ own bí image, ìrí rẹ̀ as his own image, ní ẹ̀mí. in his spirit. Ó là dá ní ènìyàn. We are made. Tàbádùwé First Thessalonica yẹn We are taking the book of First orí Thessalonians, karùn-ún chapter 5, verse 23 yẹn, verse 23. ó ní kí Ọlọ́run àlàáfíà àti kára rẹ̀ Say, let the God of peace, kó sọ ẹ́ di mọ́ pátápátá, let make you whole, ká sì pa ara and the flesh, àti ọkàn and the soul, àti ẹ̀mí wa mọ́ and our spirit, láì lábùkù. without. Èyí ló jẹ́ kí ẹ̀kọ́ mọ̀ pé That's what makes us to know that bí ènìyàn báyìí in a both man, ìdá mẹ́ta ni, we are three. ẹ̀mí ni ènìyàn, A man is a ó spirit. sì ní ọkàn, He has a soul. ó wá ń gbé inú àgọ́ ara. He is living in a body. Ẹ̀mí yẹn gangan ni ènìyàn. That soul is the man. Nígbà tí ènìyàn dẹ́ṣẹ̀, When man sin, ikú kọjá sínú ẹ̀mí yẹn, death pass upon that soul. èyí tá a dá ní àwòrán ènìyàn. In which was Ikú created gbàkóso in the ẹ̀mí image ènìyàn. of man. Death take over. Kò jẹ́ kí yẹn níwà ayé, kò jẹ́ kí yẹn lè máa gbégbé ayé wà bí Ọlọ́run mọ́. It doesn't allow us to live Kò a jẹ́ kí godly yẹn mọ life like èrò that of ti God. Ọlọ́run mọ́. It doesn't allow us to Kò jẹ́ kí know yẹn the mọ will ìwà of ti God. Ọlọ́run mọ́. It doesn't allow us to know the Èyí behavior ni of ikú God. títí ẹ̀mí, That is the spiritual ó wá death nípasẹ̀ ẹ̀ṣẹ̀. that comes through sin. Ẹ jẹ́ ohun tí wọ́n jẹ́ ká lọ sí orí kejì yẹn, Let us check chapter 2, ìwé Genesis yẹn náà, the book of Genesis, ẹsẹ̀ kẹsàn-án. chapter 9. Ó ní láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá tó dáa ní hò tó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Mo lọ sí ẹsẹ̀ kẹrìndínlógún yẹn, Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí o máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀ kíkú ni ìwọ yóò kú. Àfihàn ní adá igi sínú ọgbà igi ìmọ̀ rere àti búburú. Tree was Àfàṣẹ fún yẹn kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. was planted inside the fire. Àṣẹ ta fún ènìyàn ni pé kó máa jẹ nínú not to eat among them. èso igi ìyè That the tree of kó lè life, wà títí láéláé, so that they can kó lè ní àwòrán live Ọlọ́run. for everlasting. Kété tí Ádámù jẹnu Immediately Adam heard èso igi ìmọ̀ rere àti búburú, when he heard ó dẹ̀ kú. he died. Mo lọ sí orí kẹta yẹn. I check chapter 5. Ó ní nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ àti kó sì dára fún ojú
àti igi tí a fẹ́ láti mú ni gbọ́n ó mú nínú èso rẹ̀ ó sì jẹ ó sì fún ọkọ rẹ̀ náà pẹ̀lú òun náà sì jẹ. But he gave his husband and he also Ọlọ́run wá ate. sì jó lóòótọ́ And our God is àtijọ́ faithful. náà ni ènìyàn ti kú Since that day, man has died. ènìyàn ti kú Man has died. ènìyàn kú ikú ẹ̀mẹ́ Man died spiritually. láti ọjọ́ náà lọ. Since that day, Ádámù tó lo 930 years ní ayé Adam used that ó sì wà ní ayé and he is still alive. torí pé kò tí ì kú ikú ti ara Because he hasn't died ṣùgbọ́n ikú ti physically. ẹ̀mí ló kú But he has died spiritually. ó ti gba ikú ti ẹ̀mẹ́. He has died Èyí spiritually. ni nature Sátánì That is the nature of torí Satan. pé ó dẹ́ṣẹ̀ yé Because he has sinned. bàbá rí ẹsẹ̀ kínní orí kẹta yẹn We reject that ó ní ejò yìí sáláre kéèké ju gbogbo lọ and the son ejò ìlàkúrò Sátánì and Satan is not òun ló tẹ ènìyàn jẹ He deceived kété man. tí yẹn ti dẹ́ṣẹ̀ Immediately man has ó ti said bọ́ sábẹ́ ìṣàkóso he èṣù is under the control of àtijọ́ náà Satan. lè sùn tí ń darí ayé ènìyàn That day man Satan has nípa been nature controlled rẹ̀ by through his own tó wọnú nature ayé ènìyàn that has come into tí one's í ṣe life. ikú That is death. èèyàn kú ikú ẹ̀mẹ́ Man has died spiritually. torí ikú ẹ̀mí yìí Since that day. ẹ̀ṣẹ̀ jọba That's bọ́ bá bí spiritual ọmọ death. lónìí Since báyìí that day, bó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ when a child is yóò ti talking, bẹ̀rẹ̀ sí ní parọ́ since that day he will begin to ọ̀pọ̀ lie. nírọ́ o You didn't teach you or torí kó ti jogún ẹ̀ṣẹ̀ but because she has inherited ó it, ti kú ikú ẹ̀mí he has died ó bẹ̀rẹ̀ sí ní spiritually. dẹ́ṣẹ̀ What he started ara nínú Olúwa my brethren, ẹ̀ṣẹ̀ wọnú ayé pàṣẹ Ádámù èrè Jésù ṣe wá sínú ayé that is the reason why Jesus Christ láti wá is pa iṣẹ́ ìṣòro to destroy the work of 4 John Satan. chapter 3 verse 18 First John 3:18 says. 4 John chapter 3 verse 8 yẹn First John chapter 3 ó ní gbogbo verse 8. ẹnikẹ́ni tó ń dẹ́ṣẹ̀ He says the old world. títí èṣù ni Those that are committing sin of Satan. torí pé láti ẹ̀sìn kan sì lè sí dẹ́ṣẹ̀ Because since the beginning, Satan díẹ̀ has yìí ni committed Jésù ọmọ náà ṣe farahàn That is the reason why Jesus láti Christ pa has iṣẹ́ èṣù come náà to destroy his ara nínú Olúwa brethren in the Lord. èrèdí tí Jésù wá sínú ayé lẹ́yìn That is the reason why Jesus Christ láti wá jìyà fún ẹ̀ṣẹ̀ rẹ so that he can die for your own sin. láti wá kú fún ẹ̀ṣẹ̀ rẹ To die for your sin. lẹ́yìn ikú kó jíǹde After he died, he resurrected kó sì dá ọ láre and he justified you. ara nínú Olúwa Brethren in the ìdí Lord. Jésù wá sínú ayé That is lẹ́yìn the reason. ká lè gbà ọ́ là So that I can be saved. ká lè tún ọ bí So that you can be born ọtí ní again. Jésù lónìí You are not saved. ọtí kúkú ẹ̀mí You are dead ọkùnrin spiritually. kan wá sọ̀rọ̀ Jésù A man comes to nínú ìwé Jesus. John chapter 3 In yẹn the book of John chapter 3. olówó ni He is a rich man. ìjòyè ni He is a ó Jew. wá sọ́dọ̀ Jésù He came to Jesus. ó ní olùkọ́ ni He said, èmi mà pé "Teacher, látọ̀ Olúwa lọ ti wá I know you came from kò God. sí ẹni tó lè mọ sí àmì ẹ̀ṣẹ̀ àná yìí No one can do this bí kò sí for pé Ọlọ́run wá pẹ̀lú rẹ̀ unless God is with that person. ó ní kí ni kó o sí kó lè He jókòó sí said, Ọlọ́run God, can I do Jésù this? ló tọ́ ló tọ́ mú wí fún ọ Jesus Christ bí wọ́n ti máa bá said, fún ènìyàn bí truly if you are kò lè wọ born again, ìjọba Ọlọ́run you can never enter ló the pé ènìyàn ti kingdom. kú nípasẹ̀ sí Ádámù Because you have died through Adam. ó ti kú kú ẹ̀mẹ́ You have died agbọ́dọ̀ spiritually. tún ènìyàn bí You must be born again. àní àìtóbi rẹ̀ His own born kò lè again. ní iyè Without you ẹni can tí ò bá never, ní iyè you can never have life. ó ti di ẹrù Sátánì You didn't have life. Ìwé John orí You kẹta are yẹn, in the book of John chapter ẹsẹ̀ 6. 16 yẹn Verse ó ní ọlọ́ọ̀fẹ́ náà rẹ̀ tó bẹ̀ jẹ́ For God so loved the ó sì world. fi ọmọ ẹ̀ gàdúgbọ́n ni He gave us his only tẹ̀tẹ̀ tó bá begotten gbà á Son, gbọ́ that whosoever tó bá believeth, ṣègbé so that we not wọ́n lè perish, rí ìyá ní but pẹ̀lú have everlasting ẹ̀ tí ò life. bá gbàgbọ́ He whoever a ó dà á lẹ́jọ́ they shall be lóṣù tó justified. kọ́ bí kan tó náà gbọ́ That he didn't accept ìgbàgbọ́ ní Jésù Kristi the what ó faith fún in á tún Jesus èèyàn bí Christ. What we ẹni tó made ti us kú be ikú born ẹ̀mí again. Those that are á died tún kú spiritually, padà we will be what we ipò tí Ádámù wà nínú ọgbẹ́ Édẹ́nì kó tó dẹ́ṣẹ̀ yẹn ní àwòrán Ọlọ́run yẹn á dé ènìyàn padà síbẹ̀ go back to that á ní nature. ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run And their relationship òun with àti God. Ọlọ́run á jẹ́ ọ̀rẹ́ And God will ó become ní just ó tán friends. Jésù tán àwọn tiẹ̀ wá Jesus come unto àwọn tí ò people. gbà Those that ṣùgbọ́n ìyà tó gbà those that ló fi agbára fún He give them láti di ọmọ power Ọlọ́run to become the children of God. ara nínú Olúwa Rather than the Lord. Pọ́ọ̀lù tí mo sọ lẹ́ẹ̀kan yẹn I talk about ó Paul. sọ ìrírí rẹ̀ He told us nígbà tó bá Jésù pàdé when they encounter ó jẹ́ God, kó mà àṣírí náà he knows the secret. gbogbo ẹ̀ tó wà nínú ayé yìí Those that are in tí ò ní this Jésù world, Kristi without ó Christ, wà lábẹ́ ìṣàkóso they are Sátánì under the ó wà influence nínú of ìdí Satan. ẹ̀ṣẹ̀ They are still in the tó bondage gbé of ní sin. tó nípasẹ̀ ẹ̀ṣẹ̀ Because through Sátánì sin, fi ènìyàn sí abẹ́ Satan ìṣàkóso has rẹ̀ been bring us under ara nínú Olúwa Rather than the Lord. nínú ìwé Àtọ̀ Àpọ́sù yẹn Then the book of Acts mo of kà á Apostles, orí 26 yẹn I read chapter láti 26, ẹsẹ̀ kejìlá verse 12. ó ní nínú rẹ̀ náà He said, mo ti lọ sí Damasku tí èmi ti ọlá àti àṣẹ ikọ̀ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà lọ ní ọ̀sán gangan ọba mo rí ìmọ́lẹ̀ kan láti ọ̀run wá ojú inú òrùn lọ ó mọ́lẹ̀ yí mi ká àti àwọn tí ó ń bá mi lọ àjò nígbà tí gbogbo wá sì ṣubú lulẹ̀ mo gbóhùn tí ń fọ̀ sí mi ní èdè Hébérù pé Sọ́ọ̀lù Sọ́ọ̀lù èsè tí ìwọ fẹ́ ṣe lóbi sí mi ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gàn èmi sì pé ìwọ ta ni Olúwa sì wí pé èmi ni Jésù tí ìwọ ń ṣe ríribiri sí ṣùgbọ́n dìde kí o sì fi ẹsẹ̀ rẹ tẹ̀lẹ̀ nítorí èyí ni mo ṣe farahàn ọ́ láti yàn ọ́ ní ìránṣẹ́ àti ẹlẹ́rìí fún ohun wọn nì tí mo ti mọ̀ rí àti ohun wọn nì tí èmi ò fi ara hàn ọ́ èmi ò máa gbà ọ́ lọ́wọ́ àwọn ènìyàn àti lọ́wọ́ àwọn kèfèrí tí èmi ò rán sí nísinsìnyí láti là wọ́n ní ojú kí wọn kí ó lè yí padà kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀ àti kúrò lọ́wọ́ agbára Sátánì sí Ọlọ́run kí wọn kí ó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ogún pẹ̀lú àwọn tí a sọ dímọ́ nípa ìgbàgbọ́ nínú mi ara nínú Olúwa nípa ìgbàgbọ́ ní Jésù Kristi
lọ fi bọ́kù lábẹ́ agbára Sátánì You can be èyí delivered ọ̀rọ̀ from the Ọlọ́run influence of yóò sì Christ. dára fún ọ. You shall be well with you. ti wo aṣọ ìkéde tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀ ilẹ̀ sì mètìtì àwọn àpáta sì sàn agbára jíǹde àwọn isà òkú sí sílẹ̀ ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sí jíǹde agbára jíǹde wà síbẹ̀ èyí tí a fà jáde láti inú ìwé máàkù orí kẹ̀ndínlógún ẹsẹ̀ kẹfà láwọn máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nínú àdúrà oṣù kẹrin ọdún yìí èyí tí Christ Dominion Power Miracle Church tó wà lọ́nà Èkó Èndé níkọjú ojú irin ládùúgbò Sùúrùlérè nílùú Ìkìrun ṣètò rẹ̀ kí lóhun rere tó ti dòkú nínú ayé rẹ̀ agbára jíǹde lè sọ di ààyè bí o bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run Pastor Matthew Olúwalógbògo ẹni tí Ọlọ́run lò fún iṣẹ́ rẹ̀ ní ìgbà ìkẹyìn yìí ni yóò mọ̀ tú ọ̀rọ̀ Ọlọ́run yẹ́bẹ́yẹ́bẹ́ tá ó gbóhùn sókè Olúwa Ọlọ́run alààyè gbogbo tó ti dòkú láyé mi sọ di ààyè o. ìgbàgbọ́ wa ni pé Ọlọ́run yóò gbọ́ yóò sì sòun ọ̀tun nítorí náà gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí o sì fọkàn sí bí ìpè yìí ṣe ń dún. ẹ lè tẹ̀lé Christ Dominion Power Miracle Church lórí Facebook, Twitter, YouTube àti Instagram ẹ sì tún lè kàn sí wọn lórí www.christdominionchurch.com. Jésù lolúwa. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, ó kígbe ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, ó ń kígbe ìgbàlà. Ọ̀rọ̀ wá sáyé, ó dọmọ Ọlọ́run, ó kú fún wa, ikú àgbélébú, ó fẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún wa. Ó ṣe ó Jésù tó mú gbàlà wá fún wa. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, Ó kígbe ìgbàlà. Ọwọ́ sáyé, ó dọmọ Ọlọ́run, ó kú fún wa, ikú àgbélébú, ó fẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún wa. Ó ṣe ó Jésù tó mú gbàlà wá fún wa. ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, ó ń kígbe ìgbàlà. Ìgbàlà dé, májẹ̀mú ìgbàlà wá, ó kú lórí igi fún ìgbàlà aráyé, àpọ̀n ọmọge nítorí ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀jẹ̀ Jésù o, ó ṣẹ̀rù dọmọ. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, ó kígbe ìgbàlà. Ìgbàlà dé, májẹ̀mú ìgbàlà wá, ó kú lórí igi fún ìgbàlà aráyé, àpọ̀n ọmọge nítorí ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀jẹ̀ Jésù o, ó ṣẹ̀rù dọmọ. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù o, májẹ̀mú tó lágbára, oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù o, ó ń kígbe ìgbàlà. Jésù sọ fún wa pé àti rán mi wá láti ṣèwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́ àti láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúrínà fún àwọn afọ́jú àti láti jọ̀wọ́ àwọn tí
ẹ̀jẹ̀ Jésù ó ń kígbe ìgbàlà. Jésù sọ fún wa pé àfihàn mi wá láti ṣe wòsàn àwọn kan oníròbìnú jẹ́ àti láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúrínà fún àwọn afọ́jú àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́ o. Ẹ̀jẹ̀ Jésù ó kígbe ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù májẹ̀mú tó lágbára. Oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù ó kígbe ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù májẹ̀mú tó lágbára. Oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù ó kígbe ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù májẹ̀mú tó lágbára. Oore ọ̀fẹ́ tó ga jù tí Jésù fi fún wa o. Ẹ̀jẹ̀ Jésù ó kígbe ìgbàlà. Ikú oró tí ń bá kú, iye ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ má ṣe o, torí mi lẹ ṣe jìyà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Bàbá tó pọ̀ ní àánú. The one that is full of mercy. Bàbá onífẹ́. The one full of love. Bàbá olóore. The one full of grace. Bàbá tó jìyà nítorí àwa ènìyàn ẹlẹ́ṣẹ̀. Suffered because we sinners. A gbé orúkọ ńlá yín ga. We give praise to you. Pàápàá nẹ́rù àwòkọ́ tí orílẹ̀-èdè wà báyìí. Especially this time that the nation is. A sọ wípé ẹ ṣé Olúwa. We say we thank you, Jesus. Torí pé nínú ìbínú. Because in anger. Síbẹ̀síbẹ̀ máa ń rántí àánú. Still you remember mercy. A dúpẹ́ fún àánú Olúwa. Lord, we thank you for your mercy. Tó ti wà ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. That has been before the beginning. Tó tún wà di àkókò yìí. And that has been till now. Olúwa ẹ gba ọpẹ́ Lord, wa. receive our thanks. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. All sin. Olúwa ẹ dáríjì wá. Lord, forgive. Ọlọ́run a fẹ́ rí wà láyé Lord, yín. we want to see you. Ọlọ́run ẹ jẹ́ ká rí yín. Lord, let us see you. Ìṣe pàtàkì wá sí ayé yín. Your reason for coming. Ọlọ́run ẹ sọ di mímọ̀ fún wa Lord, let it lọ́tun. be known. Ògo ni fún orúkọ ńlá Glory yín. be to your name. Jésù Olúwa wa. Jesus our Lord. Mo gbé Ọlọ́run alààyè ga. We give glory to God. Ẹni tó ní gbogbo ipá àti The agbára one lórí who has ayé. all the power over this world. Bákan náà mo tún kí gbogbo ẹ̀yin ọkàn tó ń gbọ́ mi. Likewise, I greet people Fún listening oore to me. ọ̀fẹ́ ńlá tọ́lọ́run fi fún For wa. the grace that God has given to Pàápàá us. láti wà lórí ilẹ̀ alààyè Especially for being di alive àkókò in yìí. this moment. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run. I thank we the children Mo of kí God. gbogbo àwọn ìránṣẹ́ I Ọlọ́run. thank the ministers. Mo kí gbogbo ọkàn tó ń gbọ́ mi I thank the lọ́wọ́lọ́wọ́. people that are looking at me. Lórúkọ Jésù Olùgbàlà. In the name of Jesus. Ìwàláàyè Jésù Olúwa The presence of God kò ní dágbére fún ayé won't wa. leave us. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run I want to tell us about the word of nípa God. oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún mi láti bẹ́ẹ̀ yẹn By yẹn the grace sọ̀rọ̀. that has been given to me. Kí náà la fẹ́ sọ ni pé mo fẹ́ béèrè ìbéèrè I lọ́wọ́ want to ẹ̀jẹ̀ ask us ìgbọ́ a mi. question. Pé ǹjẹ́ ìwọ náà rántí? Do you remember? Ìwọ arákùnrin tó ń gbọ́ mi. You that you are listening to me? Ìwọ arábìnrin tó ń gbọ́ mi. You lady that are listening to me? Ǹjẹ́ ò ń rántí? Hope you remember. Tí a bá ń sọ nípa rírántí, You are talking about remembering. rírántí jẹ́ ohun tá a máa ń rántí nípa ìṣẹ̀lẹ̀ Remembrance is we knowing about what happened tàbí ìjìyà kan or a suffering èyí tí èèyàn kì í fẹ́ gbàgbé. that one can forget. Fún àpẹẹrẹ, For example, nígbà tí ọkọ bá wà nínú làálàá kan, when a husband is in a nígbà tí particular ìyàwó situation, bá fi oore ọ̀fẹ́ àti ìpinnu dúró pẹ̀lú ọkùnrin náà nínú ìṣòro, and the wife stood by the husband. tàbí kí n sọ pé nígbà tí ọkọ bá wà nínú ìdojúkọ, Or let me say when the husband was in tí ìyàwó dúró dilemma, pẹ̀lú irú ọkùnrin bẹ́ẹ̀, and the wife stood by him. tàbí kí n sọ pé àwa òbí What should I say with the parents? pẹ̀lú gbogbo làálàá tí a ń ṣe lórí ọmọ. With all our capacity. Ẹ ó rí i pé irú àwọn èèyàn wọ̀nyí tí mo dárúkọ wọ̀nyí, You see that these people that I wọn kì í mentioned, sábà gbàgbé they don't forget, pàápàá àkókò tí wọ́n la irú nǹkan bẹ́ẹ̀ kọjá. especially when they go through these times. Tó bá wá
ṣàṣìṣe wà rí pé nǹkan ṣe oore yìí If fún they should see that this big person that they tó bá rí did kó this fẹ́ thing tà sí for, àgẹ̀rẹ̀ this person is not is tàbí kí n sọ pé tí rẹ̀ bẹ́ẹ̀ fẹ́ fi ẹ̀mí àìmoore or hàn this person wants to be an ingrate. ní kíákíá ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní rán létí Immediately they remind such person, pé àbò gbà pé nǹkan báyìí tí mo faradà have you nítorí rẹ̀. forgotten what I went through because of you? Bákan náà ni mo ń lo àkókò yìí Now I'm using this opportunity láti bá gbogbo àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀ to talk to we the children of tàbí God. kí n sọ pé gbogbo èrò ènìyàn tó wà nínú What should ayé. I say? The generation of man. Ṣé àwa náà rántí pé ọjọ́ òní jẹ́ ọjọ́ You ńlá, remember that this day is a great day. ọjọ́ àfiyèsí, It's a day to be ọjọ́ remembered. tí yóò kò yẹ ká gbàgbé, It's a day that we must take note. pàápàá iṣẹ́ tí Jésù Kristi olùgbàlà ṣe Especially the work that God did, láti Jesus fi did ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwa ènìyàn. to lay down his life Ó for us. jẹ́ ọjọ́ ńlá tó yẹ ká máa rántí. It's a day that we need to remember. Ọjọ́ tí Jésù Kristi tó mọ̀ọ́mọ̀ pinnu, It's a day that Jesus himself, èyí tó mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ara that rẹ̀ he himself gave himself láti fi ara rẹ̀ rúbọ to sacrifice himself fún ìran ènìyàn ẹlẹ́ṣẹ̀. for the generation of man, Nínú èyí tí èmi náà jẹ́ ìkan in níbẹ̀. which I am one. Ọjọ́ tó lágbára ni. It's a great day. Ọjọ́ tí a kò gbọdọ̀ gbàgbé. It's a great day we must not forget Tí Jésù Kristi ṣiṣẹ́ ńlá that Jesus did a great láti work mú àwa ènìyàn to bring man, kúrò ní ipò ẹrú, to bring man away from slavery, láti sọ wá dọmọ, and to make us láti sons, mú àwa ènìyàn to make man kúrò ní ipò ẹlẹ́ṣẹ̀, from being sinful láti sọ wá di ẹni ìràpadà. to be one to be saved. Àkókò tó dára nìyí fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. This is a great time for us. Tàbí kí n sọ pé fún gbogbo ìrìn ènìyàn tó wà lórílẹ̀ Let me àlàyé. say the generation of man. Àkókò tí kò yẹ ká gbàgbé. Is a time that we must not Ẹ forget. jẹ́ ká wo díẹ̀ lára ìjìyà tí Jésù Let us Kristi look jẹ at little in the suffering of Christ. nítorí wa arákùnrin tó ń gbọ́ mi Because of you that lọ́wọ́lọ́wọ́, are listening to me. nítorí wa arábìnrin tó ń gbọ́ mi Because of you that lọ́wọ́lọ́wọ́. are listening to me. Ẹ jẹ́ ká wo inú ìwé Mark, I want us to look at Mark. ká wo orí kẹrìnlá, Let's look at 14. ká wo láti ẹsẹ̀ ìkẹtàléníàádọ́ta 53 dé ìkẹtàléníọgọ́ta. to wọ́n sì mú Jésù lọ sọ́dọ̀ olórí àlùfáà. Gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà àti àwọn akọ̀wé sì péjọ pẹ̀lú rẹ̀. Pétérù sì ń tọ̀ lẹ́yìn ní òkèrè wọ inú ilé títí fi dé àgbàlá olórí àlùfáà. Ó sì bá àwọn ọmọ ọ̀dọ̀ jókòó, ó sì ń yáná. Àwọn olórí àlùfáà àti gbogbo àjọ ìgbìmọ̀ wọ́n wá ẹlẹ́rìí sí Jésù láti pa á. Wọn kò sì rí ohun kan torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́rìí èké sí i. Ṣùgbọ́n òun àwọn ẹlẹ́rìí náà kò ṣọ̀kan. Àwọn kan sì dìde, wọ́n jẹ́rìí èké sí wípé àwa gbọ́ ó wípé èmi ó wó tẹ́ḿpìlì yìí tí a fi ọwọ́ ṣe níwọ̀n ọjọ́ mẹ́ta, èmi ó sì kọ́ mìíràn tí a kò fi ọwọ́ ṣe. Àti inú èyí náà pẹ̀lú ohùn wọn kò ṣọ̀kan. Olórí àlùfáà sì dìde dúró láàrin. Ó sì bi Jésù léèrè wípé ìwọ kò dá nǹkan, kí ni èyí tí àwọn yìí ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́, Jésù kò sì dákẹ́. dáhùn ohun kan. Olórí àlùfáà sì tún bi léèrè, ó wí fún pé ìwọ ni Kristi náà, ọmọ olùbùkún ni. Jésù sì pé èmi ni. Ẹ̀yin ó sì rí ọmọ ènìyàn jókòó ní ọwọ́ ọ̀tún agbára, yóò sì máa ti inú àwọsánmọ̀ ọ̀run wá. Nígbà náà ni olórí àlùfáà faṣọ rẹ̀ ya, ó wí pé ẹlẹ́rìí kí la sì ń wá. Yes. Ẹ kà á síwájú sí i, ẹ máa pàdé 63. Mo ti dún 63 nígbà náà ni olórí àlùfáà sì faṣọ rẹ̀ ya, ó sì pé ẹlẹ́rìí kí la sì ń wá. Ó lẹ́lẹ́rìí ké ni a sì ń wá. say, what are we looking for again? What witness are we looking for? Àwọn èèyàn mọ̀ọ́mọ̀ wọn pawọ́pọ̀ People intentionally láti fìyà jẹ olùgbàlà to crucify Christ nítorí ẹ̀yin arákùnrin tí ẹ because gbọ́ of mi, you that are listening to nítorí me. arábìnrin tó ẹ gbọ́ mi. Because of you that are Ẹ listening jẹ́ ká to tún me. sáré wo chapter 15, Let us look at chapter the 15, same book of Mark yẹn. same book, Ká wò láti 13 to 20. 13 Wọ́n sì to tún 20. kígbe sókè yìí pé kán má gbélébùú. Nígbà náà Pílátù sì bi wọ́n léèrè pé èsè búburú kí ló ṣe? Wọ́n sì kígbe sókè gidigidi pé kán má gbélébùú. Pétérù ń fẹ́ ṣe èyí tí ó wu àwọn ènìyàn, ó dá Bárábà sílẹ̀ fún wọn. Nígbà tí ó sì na Jésù tán, ó fà lé wọn lọ́wọ́ láti kàn má gbélébùú. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ sì fà á jáde lọ sínú gbọ̀ngàn tí à ń pè ní Praetoriani. Wọ́n sì pe gbogbo ẹgbẹ́ àwọn ọmọ ogun jọ. Wọ́n sì fi aṣọ ẹlẹ́sẹ̀ àlùkò wọ̀ ọ́. Wọ́n hun adé ẹ̀gún, wọ́n sì fi dé ní orí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kiri pé kábíyèsí ọba àwọn Júù. Wọ́n sì fi ọ̀pá ìyè lù ú lórí. Wọ́n sì tutọ́ sí lára. Wọ́n sì kúnlẹ̀ níwájú rẹ̀. Wọ́n sì foríbalẹ̀ fún un. Verse 20. Nígbà tí wọ́n sì fi ṣẹ̀sín tán. Nígbà tí wọ́n fi olùgbàlà ṣẹ̀sín tán, When he was mocked, Wọ́n sì bọ́ aṣọ ẹlẹ́sẹ̀ àlùkò náà wọ́n tún kúrò wá lára bọ́ aṣọ eléṣẹ́ àlùkò. Ó túmọ̀ sí pé wọ́n bọ́ olùgbàlà sí òun nítorí arákùnrin tó That gbọ́ mi is, lọ́wọ́lọ́wọ́. he was naked because of you. Wọ́n sì fi aṣọ rẹ̀ wọ̀ ọ́. Wọ́n sì mú jáde lọ láti kàn mọ́ àgbélébùú.
wọ́n mú olùgbàlà jáde He was taken out láti kàn mọ́ àgbélébùú. to crucify him. Arákùnrin tó ń gbọ́ mi You that are lọ́wọ́lọ́wọ́, listening to me, ìwọ arábìnrin tó ń gbọ́ mi You that are lọ́wọ́lọ́wọ́, listening to me. kí ni o fi rántí ìjìyà ńlá what is yìí? that thing that you are Jésù using to Kristi remember jìyà, this? Jesus ó jẹ́ suffered ọ̀pọ̀lọpọ̀ ìyà a bí irú lot. èyí. Ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyà bí irú He èyí suffered like this láì lẹ́ṣẹ̀ without sin láti ṣe ìlàjà to bring an enmity láti ṣe ìlàjà láàrin ènìyàn ẹlẹ́ṣẹ̀ àti Ọlọ́run. between the sinful man and between God, Ká bàa lè kúrò ní ipò ẹrú bọ́ sí ipò ọmọ. that we may leave the place of slavery into son, Láti lè mú ká ní oore ọ̀fẹ́ láti padà sọ́dọ̀ that we to Ọlọ́run. have grace of being with God. Ǹjẹ́ o rántí iṣẹ́ ìgbàlà Do you Jésù? remember the work of Christ? Ǹjẹ́ o rántí iṣẹ́ ńlá tí Jésù Kristi ń Do ṣe? you remember the great work that Christ did? Ṣé o rántí iṣẹ́ agbára Do you rẹ̀ báyìí? remember his great work? Kí ló fi ń rántí What is it Jésù? that you are using to remember Kí ló him? fi ń rántí ìyà ńlá tí What olùgbàlà is it jẹ that you are nítorí using to rẹ̀? remember the great suffering? Gbọ́ ohun tí orin yìí sọ. Listen to this song. Mo fara mi fún ọ. I give my life for thee. Mo kú nítorí rẹ. My precious blood I shed, Kí n lè rà ọ́ padà. that thou might ransom thee, Kó o lè jíǹde nínú òkú. and quicken from the dead. Mo fara mi I fún give ọ. my life for thee. Kí ni ìwọ ṣe fún What mi? art thou given for me? Mo fọ́jú ayé mi. I spent long years for thee, Ṣe wàhálà fún ọ. in weariness and woe, Kí ìwọ bá lè mọ that an eternity adùn ayérayé. of joy that thou mayest Mo know. lo ọ̀pọ̀ ọdún fún ọ. I spent long years for thee. Ó lo ọ̀kan fún mi bí. Art thou spent one for me? Ilé ti bàbá mi My father's home of life, àti ìtẹ́ ògo mi. my rainbow circle Mo throne, fi sílẹ̀ I wáyé. left for earthly night, Mo dá lánìí kiri. for wandering sad Mo and fi lone. lẹ̀ nítorí I rẹ. left it all for thee. Kí ló fi lẹ̀ fún As mi? thou left earth for me, Mo jìyà pọ̀ fún I ọ. suffered much for Tí thee. ẹnìkan kò lè sọ. More than thy tongue can tell, Mo ti jàkadì ńlá of bitterness agony, torí ìgbàlà to rẹ. rescue thee from Mo hell. jìyà pọ̀ I fún ọ. suffered much for thee. Kó lè jìyà fún What mi. dost thou bear for me? Mo mú ìgbàlà And I ńlá have brought to thee, láti lè bàbá out mi from my house, wá láti fi fún ọ. above salvation, full Àti and free. ìdáríjì. My pardon and my Mo love, fẹ́ bò wá fún ọ. great griefs I brought to Kí thee. ló mú wá fún mi? What hast thou brought to me? Fi ara rẹ fún mi. Oh, let thy life be Fi given, ayé rẹ fún mi. thy year for me. Jíjú sí nǹkan ti ayé. What feathers all the ravens, Sì máa wọ́ wọn rùn. and joy with suffering Mo blend. fara mi fún I ọ. gave myself for Sì thee. fara rẹ fún Give mi. thou thyself to Sì me. fara rẹ fún Give mi. thou thyself to me. Fàyè Ti fẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi. Jẹ́ kí lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. bí o ṣe ń gbọ́ orin yìí lọ́wọ́lọ́wọ́, As you listen to this song, tẹ orí ọkàn rẹ bá fún I want olùgbàlà. you to bow, Bá Ọlọ́run sọ̀rọ̀. turn to God. Ìwà lásáyè rẹ Jésù. You coming to this world, Má Lord, jẹ́ kó jẹ́ asán don't let lórí it be mi. in vain in my life. Ìwà sáyè rẹ Jésù. You coming to this world, Ìyà tí o jẹ. the suffering that you went Èsì tí a through, fi ọ́ ṣe. what you went Ikú through, oró tí o kú. the death that you died, Wíwà lórí àgbélébù rẹ. you being crucified, Bàbá nítorí tèmi. Lord, because of me. Má jẹ́ kó já Don't sí let it asán. come to vain. Yára gbàdúrà kó Pray that bọ́lọ́run prayer. sọ̀rọ̀. Orúkọ yín ga. Lord, we thank you Torí pé ẹ fẹ́ àwọn ènìyàn nínú ayé. because you love us. Ìdí rèé tẹ́ fi fi ọjọ́ òní sí And ọjọ́ that's ńlá nínú why ayé you've rẹ given ènìyàn. us this day, Ọjọ́ tí ẹ mọ̀ọ́mọ̀ ìyọ̀ǹda ẹ̀mí yín the day that you gave your life láti willingly kú fún àwọn ènìyàn to ẹlẹ́ṣẹ̀. die for we sinners. Olúwa mo gbàdúrà fún àwọn èèyàn wọ̀nyí. Lord, I pray for these people Orí ọ̀fẹ́ tẹ́ fi fún mi that the grace that has been given to láti mọ ìṣe pàtàkì òní. to know the importance of Gbogbo today. àwọn ọkàn tó ń gbọ́ mi People lọ́wọ́lọ́wọ́ that are báyìí. listening to me now, Bàbá ní orúkọ ńlá yín. Lord, in the name Ẹ of fún àwọn Jesus, náà ní orí ọ̀fẹ́ I pray bẹ́ẹ̀. that they are graced. Mo gbàdúrà fún ìwọ ìránṣẹ́ I yẹn pé pray for you agbára àti okun that the power and láti strength mọ rírì wàsáyé Jésù Kristi, to know the importance of láti Christ ṣe coming to ìfẹ́ you, rẹ̀, to know Him láti fully, fi ayé rẹ fún un. and to give your Ọlọ́run life ó to Christ. yọ̀ǹda ẹ̀ fún ẹ. God give it unto you. Jésù Olúwa wa. Jesus our Lord.
ti wo aṣọ ìkéde tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀ ilẹ̀ sì mètìtì àwọn àpáta sì sàn agbára jíǹde àwọn isà òkú sí sílẹ̀ ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sí jíǹde agbára jíǹde wà síbẹ̀ èyí tí a fà jáde láti inú ìwé máàkù orí kẹ̀ndínlógún ẹsẹ̀ kẹfà láwọn máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nínú àdúrà oṣù kẹrin ọdún yìí èyí tí Christ Dominion Power Miracle Church tó wà lọ́nà Èkó Èndé níkọjú ojú irin ládùúgbò Sùúrùlérè nílùú Ìkìrun ṣètò rẹ̀ kí lóhun rere tó ti dòkú nínú ayé rẹ̀ agbára jíǹde lè sọ di ààyè bí o bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run Pastor Matthew Olúwalógbògo ẹni tí Ọlọ́run lò fún iṣẹ́ rẹ̀ ní ìgbà ìkẹyìn yìí ni yóò mọ̀ tú ọ̀rọ̀ Ọlọ́run yẹ́bẹ́yẹ́bẹ́ tá ó gbóhùn sókè Olúwa Ọlọ́run alààyè gbogbo tó ti dòkú láyé mi sọ di ààyè o. ìgbàgbọ́ wa ni pé Ọlọ́run yóò gbọ́ yóò sì sòun ọ̀tun nítorí náà gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí o sì fọkàn sí bí ìpè yìí ṣe ń dún. ẹ lè tẹ̀lé Christ Dominion Power Miracle Church lórí Facebook, Twitter, YouTube àti Instagram. ẹ sì tún lè kàn sí wọn lórí www.christdominionchurch.com. Jésù lolúwa. kú ọdún ti àjíǹde yìí. I greet everyone during this Easter torí pé ọdún ayọ̀ ni fún wa. because it's a joyful day bó for bá us. ṣe wọ Ọlọ́run ló máa mú nǹkan ẹ̀ wá. God does everything as He pleases. gbogbo wa la ṣe ọdún àjíǹde nínú ilé lólè tá àti ẹ̀fẹ́ lọ chọ́ọ̀chì lọ sí ṣùgbọ́n bá a ṣe ń ṣe nínú ilé gbogbo ayé ní gbọ́ pé ọdún náà Every one of us celebrated our Easter in our home, and we still thank God for it. ó ṣe ṣe pé àkókò tí a ń ṣe yìí a máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ nínú ìjọ Ọlọ́run. Even this time around, there are a lot of teachings that we do in the Church of God. ṣùgbọ́n tí wọ́n kọ́ fẹ́ sọ fún ọ ni pé tí ẹnìkan bá ti ń bi ọ́ pé bó lọ̀rọ̀ ayé rẹ̀ sọ pé Olúwa ti gbogbo. I want you to tell people when they ask you that how is your life, tell them that God has taken control. tí wọ́n bá bi ọ́ ìwọ ọmọ Dominion Church sọ pé lórí ọ̀rọ̀ ìjọ Dominion Olúwa mọ̀ ti gbogbo tipẹ́tipẹ́. If they ask you as a Dominion member, tell them that God has taken all the glory since. gbogbo tí wọ́n bá sọ pé bó lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí wa lọ sọ pé Olúwa ti gba ògo. Tell them that the Lord has taken over this nation. ẹnikẹ́ni tó bá ti ń bi ọ́ pé bó ní ìṣòro ojú ni sọ pé Olúwa ti gbogbo. When they ask you that how about that problem, tell them that God has taken control. wàhálà tó nígbà kan Olúwa ti gbogbo lórí That ẹ̀. problem, the Lord has taken glory. nítorí pé àyájọ́ ikú àti àjíǹde Jésù tá à ń ṣe throughout Nigeria. Because we are doing celebrating Easter. mo fẹ́ ká wo kókó mẹ́ta kan kí n tó gbàdúrà I want fún. us to look at 3 things before I pray. a ní pé kí ni ẹ̀kọ́ nípa àgbélébùú gan kọ́ wa. What is the crucifixion telling us? What is it teaching us? àti pé kí ni pàtàkì àgbélébùú yìí gan jẹ́. And what is the importance of the cross? tábàwò àkọ́kọ́ ni pé ìkànnì àgbélébùú Kristi ni ó jẹ́ kókó àti ìpìlẹ̀ fún ètò Ọlọ́run nípa ìràpadà wa. When we are talking about the crucifixion, we are talking about the reason for we being saved. torí pé àkókò ìdánilẹ́kọ̀ọ́ la wà yìí. Because we are in time of teaching. mo fẹ́ kí wọ́n gan mọ kọ̀ọ̀kan lẹ̀ bí mo ṣe ń sọ. I want you to be writing things as I'm saying, as nítorí I'm bá telling kọ́ you. ọ́ lẹ̀ kò ṣeé ṣe fún ọ láti gbà bó ti gbàgbé wà lọ wò. Because even if you should forget, you can go back to it. You can have a reference. ẹ já lọ sí 1 Corinthians chapter 1 23 and 24. That is the 1 Corinthians chapter 1 verse 23 and 24. Yes. ṣùgbọ́n àwọn wàásù Kristi tí a kàn mọ́ àgbélébù ìkọ̀sẹ̀ fún àwọn Júù àti wèrè fún àwọn Hélénì Yes. ṣùgbọ́n fún àwọn tí a pè àti Júù àti Hélénì Kristi ní agbára Ọlọ́run Yes. àti ọgbọ́n Ọlọ́run. àti ọgbọ́n rẹ̀. And his wisdom. kí ni ẹ̀kọ́ tí kíkàn mọ́ àgbélébùú Kristi túmọ̀ sí gan? What is the real teaching behind the crucifixion? ìkejì ni pé The second thing Jésù ẹni tí kò dá ẹ̀ṣẹ̀ rí. is that Jesus, the one that àwa rí i pé was tá a bá wò sinless, dáadáa àwa rí i pé ó kú dípò ìran ẹ̀ṣẹ̀ àwọn you ènìyàn. will see that he died in place of our sin. nípasẹ̀ kíkàn mọ́ àgbélébùú yìí By his crucifixion, ó wá san gbèsè ẹ̀ṣẹ̀ wa lórí he paid the àgbélébùú. debt of our sin on the eléyìí cross. ló wá bà iṣẹ́ Sátánì jẹ́ o. And this destroyed the work of Satan. ara àwọn nǹkan tó ṣe pàtàkì fún wa And nìyẹn these are the importance of what that was nípa ìtumọ̀ ikú àgbélébùú. that is the interpretation of the cross. jẹ́ ká lọ sí Rome 3 verse 25. Let's read Rome 3 verse 25. Yes. ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ Aha. nínú ẹ̀jẹ̀ rẹ̀ Aha. láti fi òdodo rẹ̀ hàn Yes. nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ Aha. tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. nínú ìpamọ́ra Ọlọ́run. àwa rí pé tá a bá wo ìkẹta nípa fífi ara ẹni rúbọ lórí ìyà àti ikú orí àgbélébùú. That is the crucifixion of Jesus Christ. èyí ni a lè yí padà sí ká lè bá yí padà sọ́dọ̀ Ọlọ́run That is coming back to Christ. nínú ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Kristi. If we should look at the
repentance of Jesus Christ. So ìyẹn ni pé ikú orí àgbélébù ló mú ìràpadà wa àti ká lè gbà ní Olúwa àti Olùgbàlà wa. We see that it was his death on the cross that brought about the salvation. Ìyẹn ni pé ó tún wá mú pé ká ní ìdáríjì. That is to be able to forgive. Ìdáríjì ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. That is being saved from sin. A wá fún wa ní ìyè ayérayé. He's going to give us salvation eternal. Ǹjẹ́ bó ṣe ń gbọ́ mi báyìí? As you are listening to me now, má gbàgbé o. Don't forget. Ìyà àti ikú Jésù lórí àgbélébùú. Suffering of Christ on the cross. Ǹjẹ́ o ti ní Kristi? Hope you have Christ. Ǹjẹ́ o ti fayé ẹ̀ fún Hope Jésù? you've given your life to Christ. Ǹjẹ́ o ti ní ìdánilójú pé a ti gba ọkàn rẹ là? Hope you are assured of your salvation. Ǹjẹ́ o ti ní ìdánilójú pé bí Jésù bá tiẹ̀ dé wàá yẹ sí ìjọba náà? Hope you are assured that when Jesus comes, you are going to get to that place. Àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ ní ọ̀sẹ̀ yìí nínú ìpéjọpọ̀ Dominion Church. The teaching that we are teaching us in Dominion Church. Tó wà ní ìlú Ìkìrun ní agbègbè Ọ̀ṣun. In Ìkìrun in Osun State. Tó ti pé lóòótọ́ a lè mọ́ ní àǹfààní ìpéjọpọ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè. Truly, we might not be able to gather because of what is happening in this nation. Ṣùgbọ́n ilé òdí ẹ̀kọ́ wa lọ́wọ́ lọ́dún. These do not interrupt our teaching. Ìdí rèé tá a fi ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run tí ń wá sórí ètò láti bá wa sọ. That's why we have many people that are coming to speak with us. So o ti ní Kristi. Hope you have Christ. Tó o bá tí ì ní Jésù. If you don't, fayé rẹ fún Jésù. Give your life to Christ. A dára fún ọ. It shall be well with you. Ká tó gbàdúrà. Before we pray, mo fẹ́ ká jọ kọrin yìí papọ̀. I want us to sing this song. Bàbá o bàbá ẹ ṣé Ọlọ́run alágbára ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ mi lórí àgbélébùú ayé o. Bàbá o bàbá ẹ ṣé Ọlọ́run alágbára tó jìyà nítorí ẹ̀ṣẹ̀ mi lórí àgbélébùú ayé o. Má gbàgbé ìyà tí Jésù jẹ fún ọ lórí àgbélébùú. Don't forget the suffering of Christ on the cross. Nínú ìyà tó le pẹ̀lú ìjẹ oró nínú orí igi àgbélébùú. In that great suffering. Níbo ni ikú ìfẹ́ já sí lórí èmi? Where is this death? Where is it going to resort to? Mo ò ṣe gba ẹ̀mí tí ronúpìwàdà kó nú ẹ̀ṣẹ̀ láàyè. Why not receive a repenting heart from sin? Ikú àti àjíǹde rẹ̀ kọjá ráìsì jíjẹ nìkan. This Easter is beyond eating rice. Ó kọjá mọ̀tínà mímu. It is beyond drinking Maltina. Jọ̀ọ́ fayé ẹ̀ fún Jésù. Please give your life to Christ. Bàbá o bàbá ẹ ṣé Ọlọ́run alágbára ó jìyà torí ẹ̀ṣẹ̀ mi lórí àgbélébùú ayé o. Bàbá o bàbá ẹ ṣé o Ọlọ́run alágbára tó jìyà torí ẹ̀ṣẹ̀ mi lórí àgbélébùú ayé. Bó ṣe wà níbi tó wà yẹn. Where you are. Gbé ọwọ́ ọ̀tún lé gbàyà rẹ̀. Put your right hand on your chest. Ẹni mímọ́ Ísírẹ́lì. The one of Israel. Kìnìún ẹ̀yà Júdà. The Lion of the tribe of Judah. Ọlọ́run tó pọ̀ nípa The one who is full of power and might. Àgbéga fún ikú tẹ kú fún wa lórí àgbà. We give you all the glory. À ń ṣe àyájọ́ láti ìyìn títí dé gbogbo orílẹ̀-èdè We are àgbáyé. celebrating Easter all over the Fún world. ikú àti àjíǹde yín. For your resurrection and Adúpẹ́ your death. pé kọ̀lọ́ lásán lórí wa. We thank God because it didn't go in vain in our A lè lives. rántí rẹ̀ lórí ọdún yìí. And we remember them. Bó tilẹ̀ ṣe pé ìdojúkọ pọ̀ lórílẹ̀-èdè. Despite what we are passing through in this Síbẹ̀ nation. ẹ̀yin náà lẹni tó lè gbé mi. Still, you are the one that Tá a can sì lè swallow kúrò dààmú àti wàhálà wọ̀nyí mọ́. Lord, because of this, Àwọn àìsàn kéékèèké yìí tí ò sì ní sí lórílẹ̀-èdè mọ́. this disease that are going to go, Ògo ni forúkọ yín. glory be to your name. Lónìí, Today, ẹ gbàdúrà fún wa. Lord, pray for Ẹ us. gbàdúrà fún orílẹ̀-èdè. Pray for this Ẹ nation. gbẹ́sẹ̀ láìsàn. Lord, trample upon Ẹ every mú ìdààmú disease. kúrò. Destroy every other thing. Àìsàn tí ń pa àwọn ènìyàn lérè wérewé. Diseases that is destroying Ẹ people's kásẹ̀ rẹ̀ lives. lẹ̀. Lord, you say you take Wọ́n charge. bá ṣe pé bọ́ọ̀ yín sì ti tó. Lord, even if it is your time to Ẹ come, dé kankan. we say you come, Ẹ dé kíákíá. come. Kí ìjọba yín lè bẹ̀rẹ̀. That's your Ògo ni forúkọ yín. glory be to your name. Jésù Olúwa wa. Jesus, our ti wo aṣọ ìkéde tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀ ilẹ̀ sì mètìtì àwọn àpáta sì sàn agbára jíǹde àwọn isà òkú sí sílẹ̀ ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sí jíǹde agbára jíǹde wà síbẹ̀ èyí tí a fà jáde láti inú ìwé máàkù orí kẹ̀ndínlógún ẹsẹ̀ kẹfà láwọn máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nínú àdúrà oṣù kẹrin ọdún yìí èyí tí Christ Dominion Power Miracle Church tó wà lọ́nà Èkó Èǹdé níkọjú ojú irin ládùúgbò Sùúrùlérè nílùú Ìkìrun ṣètò rẹ̀ kí lóhun rere tó ti dòkú nínú ayé rẹ̀ agbára jíǹde lè sọ di ààyè bí o bá gbàgbọ́ ìwọ yóò rí ògo Ọlọ́run Pastor Matthew
olúwa ló gbògo ẹni tí ọlọ́run lò fún iṣẹ́ rẹ̀ ní ìgbà ìkẹyìn yìí ni yóò mọ tú ọ̀rọ̀ ọlọ́run yẹ́bẹ́yẹ́bẹ́ tá ó gbóhùn sókè olúwa ọlọ́run alààyè gbogbo tó ti dòkú láyé mi sọ́dí ayé o. ìgbàgbọ́ wa ni pé ọlọ́run yóò gbọ́ yóò sì sòun ọ̀tun nítorí náà gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí o sì fọkàn sí bí ìpè yìí ṣe ń dún. ẹ lè tẹ̀lé Christ Dominion Power Miracle Church lórí Facebook, Twitter, YouTube àti Instagram. ẹ sì tún lè kàn sí wọn lórí www.christdominionchurch.com. Jésù lolúwa.